gbogbo bímọ ayé ni wọ́n gbàdúrà kọ́ mọ́ ó dùn wọ́n nú kàkà kí wọ́n dùn mí nú ẹjọ́ àti wàhálà ló ń kó bá mi lójoojúmọ́. Àbẹ̀bí alábàkẹ́ ni tó o bá ń fi egun ṣeré má fòrò ṣeré o. àmọ́ yerú rẹ tá a ti padà nù. máì tí ì rìn jìnnà àwọn tẹ́ẹ̀jọ rìn wọ́n pọ̀. àwọn ọ̀rọ̀ ní kí ọmọ tí gbọ́dọ̀ wọlé kún. àjẹlé ọláké ọ̀sáwá sóko ṣòro pé nìkan wà tójú ẹ lẹ́yìn ìfẹ́. àbí kí ọmọ tí mú yàtọ̀ ìdàgbà. àbújá kan ò sí lọ́rùn ìpẹ́ ọgbọ́n tó o sì ń wò kò dígí àfikárókùn. tẹ́ ẹ bá fi aṣọ àpọ́nlé yín wọlé aṣọ àbùkù ìjìnà tèmi náà o. wọ́n ń pèwé ìfún ọ ó pé ó ṣàdìyẹ ilé tó dẹ̀ tó ọdẹ ni bó bá ṣàpamọ́ ní ògbẹ́ yóò ti bá yan alẹ́ lọ. ẹ̀yin wọlé wà ní ọjọ́gùn ẹ̀yin wọlé wà ní ọfẹ́fẹ́. mo dáràn. mo ti dáná. ọ̀rọ̀ ní kankan ọ̀rọ̀ bá pa ọ̀rọ̀. ikú kan ò ní balẹ̀ torí pẹ́lẹ̀ ní ọtẹ̀. ọ máa jáàgùn máa dọ́ọ̀gùn. ọmọ ti pa fẹ́ bí sọlá. kí ló dé tẹ̀ ń sáré wọlé onílé. ẹ wo màmá kì í ṣe pa sáré wọlé o ọmọ yín Àbẹ̀bí bó ṣe sáré wọlé ni ẹ sọ fún kó ṣe bẹ́ẹ̀ fi sùúrù kó sáré bọ́ta padà. yóò dà kó o tètè wọnú àbáyọ kó tó pẹ́ torí tí kì í bá dá ẹ̀yọ́ fò.